àyájọ́ ọjọ́ bí rẹ̀ mo bá ń dúpẹ́. Aya Ìdòwú Àbáyì o, Ìdòwú ògo balógun lẹ́yìn ìbejì, Ìdòwú ẹlẹ́sà odò, ọ̀pálẹ́jọ ẹsẹ̀ àríbejì bá ṣeré. Àṣàbí o, adé orí rẹ̀ ò wá ní ṣíbọ̀ ọkọ̀ládé orí ẹni òkú ọdún. Òye Kẹ́mi Àṣàbí o, happy birthday to you. Àwọ̀ Adémọ́lá jókòó tàdé ọba ọmọ. Èèyàn oyè Jọkẹ́ Olúwatósìn, oyè fún kí Àdùkẹ́ nǹkan ṣe bẹ́ẹ̀ lálàáfíà ara. Mo yọ dẹ̀dẹ̀ mo béèrè oyè Bọ́lá ṣé gbogbo wọn bẹ̀ dáadáa. Ọlọ́run ní jẹ́ fojú sunkún ara yín láéláé. Àṣàbí o, ọmọ ọlọ́dún yẹra wò dákun bá ń kí Victory mi ọmọ olóríire. Victor and Favour ń kọ́ Ọlọ́run níjọ́ ṣọ́kú. Ó kọ́ ọdún òní kádá ní wáyé ojú ó ṣe tẹ̀mí tọmọtọmọ. Àṣàbí o, ọ̀tọ̀ ní kájọ bí ní ọ̀tọ̀ ní kọjọ́ wo ní dàgbà lọ́dẹ̀dẹ̀ ọ̀tọ̀ ní kọ́mọ ìyá méjì ó mọ rírì ara wọn. Olúfúnkẹ́ Àdùkẹ́ ló mọ rírì rẹ̀ tó ta mí lólobó. Ó pàṣàkẹ́ dákun wá bá ń gbẹ́gbọ̀n mi dúdú yẹmí olóríire ọmọ ni. Ìyá ọpẹ́ mi pọ̀ ní nkíra fẹ́gbọ̀n òun ọmọ dáadáa. Ó ní nkí ọ̀púpọ̀ kìkì ọdẹnu lé. Àdùkẹ́ ní ń bá ọdẹ pàlọ́ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Christiana Àṣàbí o, okú ọdún òsìkú yèdú ìbànújẹ́ oníbọ̀dẹ̀dẹ̀ rẹ̀ ṣe jòkó sí láéláé. Dídùn là á bá fara òyì. Oníjẹ̀koro lórí ọmọ, oníjẹ̀koro lórí ọkọ̀ òkú ọdún. Mo rí bà lọ́wọ́ àwọn bàbá tó bí àwọn lọ́mọ. Ògbómọ̀ṣọ́ àjílété ni wọ́n. Ògbómọ̀ṣọ́ jógí òro. Níbi wọ́n gbé jẹ́ kàkọ́ tó mú nǹkan yọgọ. Ògbómọ̀ṣọ́ máa fògbójà. Ògbó ní bá ọjà ò lọ́gbọ́n ló ń ṣe bèrè l'Ajagungbadé ń bá ọ ṣe ni. Mọ́ bá ń jà wọn olówó ẹ̀ ń bọ́lé. Ajagungbadé olódògbò kẹrìírí lójú ògbó fòforípo ọjà lálẹ́ gàràgà. Ìyá Bàrúkú wọ́n là gbọ́ roko. Bàbá Bàrúkú wọ́n là gbọ́ sójò. Kòkò pẹ̀gì ló sọnù ní Bàrúlé ńlá funfun títí là dákẹ́ ń kún mọ́. Àṣàbí o, ọmọ baláyé ń kọ́ ọba létí ń gbére. Bàrúfín ní ọ̀hún bá sùkú àbà. Ibi àhùn pèrin sí làpè lérin. Ilé bàbá tó bí ọlọ́mọ. Ibi apẹ̀fọ̀n sí náà ń pè nísàlẹ̀ àfọ̀n. Ibi àpọ̀rá sí náà ń pè nísàlẹ̀ ọ̀rá. Bàbá yìí jagun títí ló bá fapọ̀rọ̀ sọ́jà ajagun. Ogun ohun jàjàjà kókó Ògbómọ̀ṣọ́ àjílété rí. Lájọ́ ká ọmọ alápà nírawé. Ọmọ àjò pàkè ní mọ̀já. Mo ṣe kùlù mo ṣe mọ̀lẹ́ lápà. Èkùlù láṣẹ lápà ìṣègùn. Lájọ́ ká ọmọ akéré wọn gbé rìn lọ. Christiana Àṣàbí o, torí rẹ̀ ní ṣe pé tọ̀tọ̀ kú ọdún. Olúmọ̀ níyàn ọmọ àtẹ̀yìn orejò. Igbó ló fi dúdú ṣojú. Ejò láfi gúngùn ṣe rọ̀gbọ̀dọ̀ nílé bàbá tó bí ọ̀hún lọ́mọ. Akíwá nílé bàbá kámá nílé àyà ó dá mi lójú. Ìjẹ̀ṣà nílé mọ̀mọ́ rẹ̀ wọ́n sì wà nílé ayé. Bàbá mi Elédùmarè kó jẹ́ wọn ó jẹ́ wọn ọmọ pẹ́pẹ́pẹ́. Mọ̀mọ́ rẹ̀ ní Ìjẹ̀ṣà òṣèré òun nílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀húnwẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà orídìí ìṣáná ilé ní bàbá wọn tí mú náà roko. Ìjẹ̀ṣà ló sì tòlótòló ẹ̀rú bàbá wọn nísìn pẹ́pẹ́yẹ. Ọmọ wa ọmọ òbòkun. Ìjẹ̀ṣà bẹ̀ ní ọmọ olóbì tó pọ̀. Ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́. Ọmọ olóbì kan wọ̀wọ̀ ti rí wọ̀. Èyí tó bá jẹ́ tẹ̀ni àwọ̀ sápò ẹni. Èyí tí ò bá jẹ́ tẹ̀ni àwọ̀ sínú ń gbọ́ ẹ̀yẹ burúkú àrùn fi jẹ. Pẹ̀lẹ́ o, aya Ìdòwú Àbáyì. Ọlọ́run ò ní jọ ṣánkú. Ò ní dàbí kó àgbàlagbára Ọlọ́run ọba. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún lára Hausa. Ọdún òní kọdún ká má lè rọ́mọ òbí lórí àtẹ. Òní kọdún jẹ onífẹ́ wọn ló gbà. Àṣàbí o, àsìkò rẹ ti ń dùn yí Ọlọ́run oníjó kan gógó. Ayé rẹ̀ wá ní pòlúkú musu. Onígbà kú oníkúkú. Èso rẹ̀ onírẹ̀dànù lágbára Ọlọ́run ọba. Bó ti wù kí wọ́n perí àkàlàmàgbò tó yóò lẹ́gbẹ̀rún ọdún dandan ni. Wọn ò nítorí rẹ̀ dúró ṣẹ́jú kan. Ó ti gòkè àgbà. Ọlọ́run oníjọ́ jábọ́ lágbára Ọlọ́run ọba. Èso rẹ̀ wá nírẹ̀dànù láéláé ọ̀pọ̀ ọdún. Àṣàbí kò gbọ́ bí olùtìrí gbogbogbò. Kò gbọ́ bí olùtìrí gbogbogbò. Ó gbọ́ bí àwọn àgbà mẹ́rìnlélógún tó ń kọ́ mímọ́ sólúwa ọba lórí ìtẹ́ mímọ́. Òjòjò níṣòwò kó má lè nájà kókókó lárọ̀ tá lè. Àṣàbí mo kí ọ̀pọ̀ ọdún. Àgbéṣetán rèlú àrò. Àlùkò ṣetán rèlú kòsùn. Lékelèké
ṣe tán rèlú ìkẹkùn ẹ̀jẹ̀ ń sáré délé lálíkẹ́ àṣàkẹ́lẹ̀ mi jẹ́ the chanting diva ayọ̀lá lọ́mí ọ̀hún lọ́fà mọ́jọ́ ọmọ abiṣu dára gbadá ọ̀kí ọ̀hún